Today is June 12th. This is the time of deep reflection. A time of deep reflection, for real. Àwọn ọmọ yẹn ṣì wà nùgbò o. Principal yẹn ṣì wà ńbẹ̀. Àwọn teacher náà ṣì wà ńbẹ̀. Kọ́lọ́run kó ṣàánú wa. A máa gbọ́rọ̀ tó pọ̀ nínú fọ́nrán yìí nítorí Adetoun Onajobi sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tí woman yẹn bá sọ̀rọ̀, I just respect that woman actually. Seyi Makinde náà sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé ó fìyàn lọ́kàn balẹ̀. Ó fúnyàn ní hope wípé yes, something will be done and wọ́n ṣe àwọn nǹkan lábẹ́lẹ̀. Nígbà tí èmi náà tẹ́ bá gbọ́ nǹkan tí Seyi Makinde tí wọ́n sọ, ó máa yé wa dáadáa. Ààrẹ Bola Ahmed Tinubu náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wo Seyi Akeugbagold àwọn náà sọ̀rọ̀. Ọba Oluwo náà sọ àwọn ọ̀rọ̀ kan. Oluwo of Iwo sọ àwọn ọ̀rọ̀ kan. Bó ṣe yẹ pé ẹ mọ̀ pé controversial king ni Oluwo. Ọ̀rọ̀ yẹn fa controversy gan tó yẹ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ẹ̀ tí a máa jọ gbé yẹ̀wò. Ńgbà ẹ̀yin náà bá ń gbọ́rọ̀ ẹ̀yin náà ẹ share opinion yín lábala àríwísí. Ẹ wo it's all about update here. A máa gbọ́rọ̀ tó pọ̀, àwọn kan náà sọ̀rọ̀ tó yẹ pé a máa gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ má gbàgbé láti fẹ́ràn fídíò yìí kẹ́ ẹ like ẹ. Ẹ má gbàgbé láti subscribe tẹ́ ẹ bá ti subscribe. Ẹ má gbàgbé láti pín sí ìgboro ayé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa àti ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ tó yẹ pé ó fẹ́ dàbí ẹni pé wọ́n fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ ni. Ọlọ́run máa kó sí wọn nú láti yí ọkàn wọn padà. Èmi ò wá sí bíbáyìí láti ṣépè. Mi à lè ṣépè ní bíbáyìí torí àwọn èèyàn ń ṣépè fún wọn gidi ni. Kọ́lọ́run ṣàánú. Èpè ò dẹ̀ lè ràn kankan. Ẹ wo ó ní màá kan ní ọwá onírẹ̀. Ẹ mọ̀ pé ọwá onírẹ̀ ti di ghost town presently. Ó ti da oró. Àwọn bọ̀bọ́ yìí náà ni àwọn atiláwí náà dẹ̀ ni. Àwọn náà sọ ọwá onírẹ̀ di ahoro. Ẹnìkan náà gbé story yẹn jáde. Wọ́n ní pé ó ní ọkùnrin kan tó sì wà nínú village yẹn tó ti da ahoro. Bọ̀bọ́ yẹn sì ń ṣe ó sì sọ pé òun ò kúrò ńbẹ̀. Ẹ wo ẹja á lọ gbọ́ story máa yẹn ká tó ẹ̀ṣẹ̀ wá wọnú agbami ètò gangan. Ẹ má ti lọ bí kankan gẹ́gẹ́ bí mo ti sọ. Àwọn nǹkan tí mo yànnàná kalẹ̀ la máa gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Mo kàn fẹ́ jẹ́ ká kàn gbọ́ ọ̀rọ̀ yìí nítorí àwọn kan sì ń rò pé bóyá a kàn ń pariwo, a kàn ń sọ̀rọ̀ lásán pé àmọ́ nǹkan tá à ń ṣe kò sí nǹkan tó ń bí ẹni pé orí wo ò pé àfi bí ẹni pé àwọn náà ò sí nílẹ̀ Yorùbá yìí. Ẹ já sáré gbọ́rọ̀ yìí náà, ẹ má ti lọ bí kankan. Ọwá onírẹ̀, ìlú tí ó di ahoro àyàfi pé ọkùnrin kan ṣoṣo ṣẹ́kù níbẹ̀. Gbogbo ènìyàn sá lọ. Lẹ́kan nìkan ni ó ṣẹ́kù. Ní báyìí orúkọ rẹ̀ nìkan ni ó ń dá afẹ́fẹ́ lóhùn nígbà tí ó bá ń kọjá ní ọwá onírẹ̀. Nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́gọ́rùn-ún ọmọ ogun láti ẹ̀ka afòlásán, ọlọ́pàá orí ìrìn ìyẹn mopo àti ẹgbẹ́ tí ó ń kojú àwọn ajínigbé jínipa wọ ọwá onírẹ̀ lónìí, ohun tí wọ́n rí kò ju ìdákẹ́jẹ́jẹ́ lọ. Kò sí ọjà, kò sí ohun ènìyàn, kò sí àwọn ọmọ kéékèèké tí ń ṣeré. Ohun tí wọ́n rí ni àwọn ilé tó ṣófo, mọ́ṣáláṣí tí kò sí ẹnìkankan níbẹ̀, ṣọ́ọ̀ṣì tí kò sí ènìyàn nínú rẹ̀ àti ọkùnrin kan ṣoṣo tí ó dúró láàrin gbogbo rẹ̀. Ìgbésẹ̀ ààbò yìí jẹ́ apá kan nínú ètò tí olùdarí gbogbogbò ọlọ́pàá Nàìjíríà ìyẹn Inspector General of Police ṣe láti ṣàyẹ̀wò àwọn ìlú tó wà ní agbègbè gúúsù ìpínlẹ̀ Kwara. Àwọn ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, Ìsìn, Òkèrò àti Èkìtì ni àwọn ọmọ ogun bẹ̀wò káàkiri. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọwá onírẹ̀, ohun tí wọ́n rí yà wọ́n lẹ́nu gidigidi. Ìlú náà ti di ahoro pátápátá. Ẹnìkan ṣoṣo tí ó sì wà ní ọwá onírẹ̀ ni Lékan, ọmọ ọba ìlú náà. Ó ń pe ara rẹ̀ ní olú ilé. Ẹ ò rí pé orúkọ tí ó fúnra rẹ̀ yìí ó bá a mú dáadáa. Ilé ńlá tó wà níbẹ̀, àwọn ilé tí a kọ̀ sílẹ̀, mọ́ṣáláṣí, ṣọ́ọ̀ṣì àti gbogbo ohun tó wà ní ìlú náà ti di ohun ìní àwọn kòkòrò afẹ̀yìnfọ́nfìrì, ìrẹ̀
àti ilé kan nìkan. Kì í ṣe nítorí pé ó fẹ́ fi ìgboyà hàn ni ó ṣe ṣẹ́kù òun nìkan nínú ìlú náà. Ó ṣẹ́kù òun nìkan nítorí ohun tí wọ́n ń pè ní ogun àwọn bòròró. Ẹ gbọ́, báwo ni ìbànújẹ́ náà ṣe bẹ̀rẹ̀? Kò bẹ̀rẹ̀ pẹ̀lú ìjàmbá kan ṣoṣo. Àwọn ọlọ́ṣà igbó àti àwọn ajínigbé jínigbá bẹ̀rẹ̀ sí wọ ìlú náà léraléra. Ìfipágbéni ló di ohun tó wọ́pọ̀. Lẹ́yìn náà, wọ́n gbé ọba ìlú fúnra rẹ̀ lọ sí inú igbó, wọ́n sì tì í mọ́lé fún ọ̀pọ̀ oṣù títí di ìgbà tí wọ́n san owó ìdáǹdè rẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, àwọn ará ìlú kò lè fara dà á mọ́. Wọ́n ti ilẹ̀kùn ilé wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí sá lọ. Àwọn kan lọ sí òkè onígbín, ọ̀pọ̀ sì sá lọ sí àwọn ibi mìíràn tí wọ́n rò pé ààbò wà. Kì í ṣe ọwọ́ onírẹ̀ nìkan o. Gẹ́gẹ́ bí àwọn ará agbègbè náà ṣe sọ, ó kéré tán àwọn àdúgbò àti abúlé 28 ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ni àwọn ènìyàn ibẹ̀ ti fi ẹsẹ̀ fẹ́. Ní ìjọba ìbílẹ̀ Ìsìn, àwọn ibi bíi Ọ̀rọ̀ Ago, Ọ̀mùgo, Ahùn, Òkè Ọ̀yán, Ọwọ́ Akájọlà, Ọwọ́ Onírẹ̀, Ọbà ni wọ́n ti ní ìrírí irú ìṣòro kan náà. Àwọn olùgbé ibẹ̀ sọ pé ó ju abúlé 23 lọ tí àwọn afurasí ọlọ́ṣà igbó ti sọ di ahoro. Ilé baba ọmọ ti wá di ohun tí ń bọmọ lẹ́rù báyìí o. Àwọn oko ti ń bàjẹ́, àwọn ìlú sì ti di orúkọ lásán lórí àtẹ aṣàfihàn ìlú láìsí ènìyàn kankan láti sọ àwọn orúkọ náà jáde. Ìgbésí ayé Lékan lónìí, Lékan jẹ ohun tí ó ń gbìn lórí oko rẹ̀. Báyìí ni ó ti ṣe ń lo ìṣẹ̀mí rẹ̀. Kò sí ibi tí ó ti lè ra oúnjẹ, kò sí ibi tí ó ti lè ra ohunkóhun. Ó wà níbẹ̀ pẹ̀lú ilé rẹ̀ àti ìrántí ìlú kan tí ó ti kún fún ìṣẹ̀mí rí. Olórí ikọ̀ aláàbò náà fún un ní 10,000 náírà. Lékan gba owó náà pẹ̀lú ìdákẹ́jẹ́. Ó sọ pé òun yóò lọ sí òkè onígbín láti ra oúnjẹ nítorí ibẹ̀ ni ọjà tó súnmọ́ wọn jùlọ wà. Ó tún sọ fún wọn pé àwọn ènìyàn kan wọ ìlú náà ní alẹ́ ọjọ́ tó kọjá. Kò mọ ẹni tí wọ́n jẹ́, kò sì mọ ohun tí wọ́n wá mú. Ó kàn gbọ́ ìró ìrìn ẹsẹ̀ wọn ni. Ó ní òwúrọ̀ ọjọ́ kejì, ó ń ṣe àkíyèsí pé kò sí ohun kankan tó yí padà nínú ìlú náà. Ìrírí yìí kó ìwárìrì bá ẹ̀mí àwọn tí wọ́n ṣíwájú ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò láti Àbújá àti Èkó lọ sí ìlú Ọ̀wà Onírẹ̀. Wọ́n sì sọ pé kò yẹ kí ìlú kankan ní Nàìjíríà dé ipò tí gbogbo ènìyàn fi máa sá lọ tí ẹnìkan ṣoṣo yóò ṣẹ́kù ní ìlú. Wọ́n ṣàpèjúwe bí Ọ̀wà Onírẹ̀ ṣe di ahoro gẹ́gẹ́ bí àbájáde ìkùnà tó yẹ kí a yanjú kíákíá. Wọ́n sì ṣe ìlérí pé wọn yóò tẹ̀síwájú láti béèrè fún ààbò tó péye àti àwọn ìgbésẹ̀ tó lè jẹ́ kí àwọn ará ìlú tó ti sá lọ padà sí ilé wọn láìsí ìbẹ̀rù. Ní ìparí, lónìí, Ọ̀wà Onírẹ̀ kìí ṣe ìlú mọ́ nínú ìtumọ̀ gidi rẹ̀. Ó ti di àpẹẹrẹ ìrora, ìbẹ̀rù àti ìpalára tí àìsí ààbò lè fà sí àwùjọ kan. Nígbà tí afẹ́fẹ́ bá ń fẹ́ láàrin àwọn ilé tó ṣófo àti àwọn òpópónà tí kò sí ènìyàn mọ́, ó dàbí ẹni pé orúkọ kan ṣoṣo ni ó ń pè: Lékan, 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 nítorí pé òun nìkan ló sì ṣẹ́kù láti dáhùn fún Ọ̀wà Onírẹ̀. ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ o, ẹ ti gbọ́ story máa yẹn, ẹ rí i pé akíkanjú lọkùnrin wọn. Ọ̀rọ̀ rẹ̀ fẹ́ dàbí àwọn tí obìnrin akíkanjú kan báyìí tán ní pé ó sì wà ní Borno ní village kan báyìí nígbà tán wá àtáàkì wọn. Òun nìkan ló kù. Ó dẹ̀ ní wípé ó àtáàkì àwọn bọ̀bọ́ yẹn gbà yẹn náà, but then ó wá ní pé nǹkan lè ṣe fóun nìkan. Ó ní wípé nígbà tí mi mọ story yẹn dáadáa, but ẹ̀yin tẹ́ bá mọ story yẹn, ó dà pé bóyá òun ó fight against àwọn kidnappers yẹn. So but then wọ́n pa àwọn èèyàn ẹ̀ later on. Wọ́n wá ní pé kí láwọn fẹ́ fi compensate ẹ̀. Wọ́n wá ní ẹ má fún mi lówó. Ó ní wípé nǹkan tóun fẹ́ ṣe ni pé kóun join army, but ìbọn ṣakabula yẹn náà ló ṣì ń lò. Wọ́n fẹ́ fún un ní normal AK-47, ó ní pé no, òun ò ní ìdí ìbọn ṣakabula yẹn ló ṣì ń lò. So ọ̀rọ̀ woman yẹn, ọ̀rọ̀ máa yìí ṣe fẹ́ jọ ọ̀rọ̀ woman yẹn, because òun nìkan, this man nìkan ló wá dá dúró nínú village báyìí. Akíkanjú ni o, ẹja kí máa yí kárí.
ẹ wo èèyàn mi nílé ẹja ká bọ́ sínú agbami ètò gangan. Ẹ wo bá a ṣe rí gbọ́ bí ẹ ṣe ń wò lórí móhùnmáwòrán yìí. Wọ́n ní safety push. Yoruba Nation activist Sunday Igboho has offered to deploy personnel of his private security outfit, Iruekun Security Network, to public schools across Oyo State following the recent abduction of pupils and teachers in Orire local government area. In a letter to Governor Seyi Makinde and the Commissioner for Education, Igboho requested details of public schools across the state, proposing that at least 2 trained security operatives be stationed at each school to guard premises, monitor access points, and help prevent criminal attack. The outfit also advised the state government to consider fencing public schools to strengthen security and improve protection for students and staff. The proposal comes weeks after gunmen abducted pupils and teachers during attack on schools in Orire local government. Iwoland Security Network said it is ready to work with the Oyo State government, Superb, TESCOM, school authorities and local communities to enhance school safety and help restore confidence in public education. This is a great move by Sunday Igboho, actually. I just hope that the state government will approve that. At least Tomashele station. But nísìnyí báyìí, àwọn máa ń wọ̀ náà máa fẹ́ sọ wípé àṣàwọn òṣìṣẹ́ ni. You understand? Ó lè fẹ́ fa, you know, I don't know, Sha. Èmi kàn sọ tètè mi no, but this is a good move and yes, from Sunday Igboho. Now, ọ̀rọ̀ pọ̀ tá a ṣe máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa gbọ́rọ̀ Just Adetoun, a máa gbọ́rọ̀ Akeugbagold, a máa gbọ́rọ̀ Seyi Makinde and the likes. But then ẹ jẹ́ ká sáré wo fọ́nrán yìí ká gbọ́ nǹkan tí Abija tí wọ́n sọ nínú fọ́nrán yìí. Ó lè fẹ́ dàbí joke, ó lè fẹ́ dàbí àwàdà, but then ṣe rí ẹ ṣáà rọra wo fọ́nrán yẹn dé ìparí. Balado àti Abija ni wọ́n ṣe fídíò yìí, so ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ kan kọ́ nínú àwọn ọ̀rọ̀ yìí, káwa náà dé drop opinion wá sí abala àríwísí. Ẹ dẹ̀ má gbàgbé bẹ́ẹ̀ bá ti fẹ́ràn fídíò ẹ fẹ́ràn rẹ̀, ẹ like, ẹ pín sí ìgboro ayé, ẹ subscribe, ẹ jẹ́ káwọn èèyàn aware lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àti ìgbésẹ̀ táwọn kan ń gbé, you know, fún láti ensure wípé security ó wà ní ilẹ̀ Yorùbá. Mo ń bọ̀ náà, mi ò tí ì dé. A máa gbọ́rọ̀ tí Seyi Makinde sọ. Ẹ̀gbọ́n ẹ̀ka ní bẹ́ẹ̀rẹ̀ ti wà lára ẹ̀ bó ṣe wà. Bandit o. Alado. Ta ni bandit? Abija. God have mercy upon us. Nta bá wí fọ́gbọ́ lọ gbọ́ngbọ́. Nta bá wí fọ́gbà lọ gbàngbà. Yóò balẹ̀ labalábá ń ṣe wọgbó. Akọni Odùadà. Àwa rèé. Bóni. So ti ń lo àgbo rẹ dáadáa. Ó tọ́jọ́ mẹ́ta tí mo rí o. Àwo ní gbàwó ń gbọ́. Báwo bá gbàwó ń gbọ́. Àwa mọ̀ tẹ́. Àwa mọ̀ ya. Àfàyà porongodo gidi gan ni. Wọ́n ṣàwo ni. Wọ́n ṣàwo làbíjì. Wọ́n ṣàwo àkúrí olóyè mẹ́kùn. Wọ́n ṣàwo fọ́n. Wọ́n ṣàwo èjìgbò. Ní wá tó ṣì àwo lókè Ìbàdàn. Ọ̀kadì. Àwo. Bẹ́ẹ̀ni. Ọ̀kadì. Èwo ló bá wá? Nígbà tí mo gbọ́ tó ń sọ̀rọ̀ àwọn báńdíìtì lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tí wọ́n gbé wọgbó. Jọ́dá fún wọn. Sórí àwọn báńdíìtì ló jẹ́ rántí àdó tí ìyá mi fún mi ní alẹ́ àná bẹ́ẹ̀ hùn. Èmi ti kọ́kọ́ lọ inú igbó tí ń wà lọ́hùn gẹ́gẹ́ bí akọni. Mi ò kulẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbàṣẹ ní ọwọ́ ẹnì kankan mọ́. Nínú igbó tí ń wà lọ́hùn, ọ̀gá àwọn ń jẹ àmàlà lọ́wọ́ ni mo ra lọ́mú báyìí ní ń pọ̀ kakú. Ṣùgbọ́n nígbà tí àwọn ìjọba tí wọ́n tí fún mi lésì kọ́mọ́ sí dàbí gbà pé criminal èèyàn mo yọ̀ǹdẹ́. Ìkejì tí ń rábà mú ọ̀gá rẹ̀ báyìí tí ń báṣù mo kàn fà lọ́rùn já ni mo fọ̀gá wọn lẹ̀. So àwọn yòókù tí ń bọ̀ àwọn fẹ́ rí mi mo kàn ní oyin o agbọ́n o ó yẹ mọ́ ta wọ́n kí wá tó kún bẹ́ẹ̀ mo wá mú odidi ẹyin mo kàn lẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni bí gbogbo wọn ṣe sá lọ nu àtẹ̀ntí orí rẹ̀ gélẹ̀ náà àti ọ̀gá wọn tí mo ti fún lọ́rùn náà wọ́n kàn sá lọ ni. Níbo ló ti ń bọ̀ tó wá tẹ̀lẹ̀ gìjà báyìí?
torí tiẹ̀ náà ni fi ń bọ̀. Okay. Nígbà tí alẹ́ àná ni bàbá wa olóyè Sunday Igboho Igboho sá. Ẹkùn bàbá dá mi Ẹkùn ọkọ àwọn ló pè mí ló ní kí wọ́n á bá ọ pé kó múra gbogbo àwọn sànkọ̀sànkọ̀ tá a jọ jẹ́ akọni láti kóra wájọ. Kí n múra bó. Wọ́n ní àfẹ́jọmọ́ ìjáde lọ báyìí a lọ bá àwọn báńdíìtì. Àwọn báńdíìtì wo? A lọ gba àwọn ọmọ tí wọ́n kó sábẹ́ a lọ rí gbà wọ́n wálé báyìí. Toró ti tó gẹ́. Dúró báyìí náà ní nígbà mo sọ̀rọ̀ látẹ̀kan tí mo pé mo ṣàwò ràgbìjì mo ṣàwò àkúrí olóyè mẹ́kùn mo ṣàwò fún. Ẹ wí bẹ́ẹ̀. Ṣé ẹ má bínú ṣé ẹ gbọ́ tí mo dárúkọ àwọn báńdíìtì síbẹ̀ ṣé mo ṣàwò báńdíìtì ni. Ara Fani Fatima wà ọmọkùnrin yìí. Ẹ mọ mú Fatima rẹ káàkiri tẹ́mi sọ pé mo ṣàwò báńdíìtì ni. Bọ́lá wọn sá lọ. Ìsìnlẹ̀ ṣe ẹ tí ó bá ti ń dé tí wọ́n máa ń bà mí. Ṣé ẹ ti rí báyìí? Sáyìn ti rí i. Kílẹ̀ yẹn ń ṣe lébi. Wọ́n fẹ́ bá a sín gbẹ́rẹ́ àdá àti ìgò. Gbẹ́rẹ́ àdá àti ìbọn ìgò àtòkígbẹ́. Ẹ sọ pé pàó. Pàó. Tí ti ta. Tí ó ti ta. Sẹ́rí tí wọ́n bá fi àdá sí orí mi nù yín báyìí. Yọ kọ̀kọ́ sá eré lọ bí ẹdẹ. Yọ wà búrìbùrì ní ọ̀yà dànù bí ọ̀fà. Ṣùgbọ́n bàbá wọ́n ti po àwọn nǹkan kan papọ̀ bí nǹkan bíi dúdú báyìí tí wọ́n ti fi sín gbẹ́rẹ́ yíká lọ́rùn rèé. Wo ara èdútọ́ lọ́kùn tí ń kó bóyá lọ́rùn nù. Ṣé ẹ ti gbọ́ bọ́ bá wù yẹn tẹ́rí ilẹ̀ fada. Ṣé ẹ gbọ́ ẹgbọ́ abẹ́ gbọ́ ẹ̀sọ́ ara yín o rèé o gbogbo ẹ̀yin káàárọ̀ ò jíire ẹ̀yin ọmọ Yorùbá ẹ dákun ẹ dábò ẹ fi ìdínú ẹ jẹ́ kájọ finú konú ká fara wa mọ́ra ẹ jẹ́ àjọ bẹ̀rù ọ̀tẹ̀ tí ń fàlù rẹ̀yìn ọ̀tẹ̀ pé ìrẹ́pọ̀ ló pé ẹ̀yin ẹ wò bọ́pọ̀ ejò ń bá rìn pọ̀ nínú igbó ni ta ni ọmọ adarí hun tí ó rí ọ̀pọ̀ ejò tí ó lù gbégi sí tọ́ka bá ṣáájú tí mọ́nàmọ́ná bá yẹnu dẹ̀dẹ̀dẹ̀ tí ń bá a lọ tí sèbí para mọ́lẹ̀ àbìrù sóró ọ̀pá tí wọ́n ń wọ́ bọ̀ lẹ́yìn dẹ̀dẹ̀dẹ̀ ta lè èèyàn tí ó fojú kejò tí ò ní sá ẹjẹ́ afárá wa mọ́ra ẹ̀yin káàárọ̀ oòjíire ìwọ ọmọ Yorùbá mọ̀yà kò ṣe kò jẹ́ nírèsè ẹwọ ọ̀dọ̀ bàbá wa Ìgbòho ẹ fi ilẹ̀ ẹjẹ́ ó ṣe gbogbo nǹkan bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń wo arákùnrin tẹ́ ń wò yẹn kì í ṣe èèyàn kan o Sunday kì í sì ṣe èèyàn mẹ́wàá ìdá méjì gbogbo àgbáyé tí wọ́n ń pè lẹ́nìkan ni ẹ̀gbọ́n àbẹ́gbọ́ àkàndá Elédùmarè ni ẹ ti gbọ́ ẹ fi ilẹ̀ ẹjọ́ ṣẹlẹ̀ ayé ara rẹ̀ bẹ́ẹ̀ tí ń wò ó kò lọ́mọ kankan lórílẹ̀‐èdè wa ní àyè kò sì níyàwó lórílẹ̀‐èdè wa ní àyè àánú wa ìní ń ṣe ló fi gbé gbogbo ìgbésí ayé ara rẹ̀ kalẹ̀ pé òun fẹ́ fi tẹ̀lé ìran Yorùbá pé kó lè yọ wá kúrò nínú ìyà bọ́ọ̀ bá lè ṣe nǹkan kan wọ́n tún fẹnu fẹ́ ní ẹlẹ́ni sẹ́yìn wọ́n jẹ́ kí ẹ̀rẹ̀ ó wà nú ọ̀rọ̀ rẹ̀ kọ́ ọmọ bá jẹ ìyà lọ́jọ́ ọ̀la ẹ̀jẹ̀ àjọ pawọ́pọ̀ ká kóra wa mọ́ra àwọn akáàárọ̀ oòjíire àwọn ọmọ wa tó wà lọ́dọ̀ àwọn ajínigbé lábẹ́ wọn Ọlọ́run Elédùmarè ọba àlèwí lè ṣe ọba tó tẹ́ ní lẹ́gẹ́lẹ́gẹ́ tó fi ṣàgbéjì ara wá dákun dábọ̀ kó ṣàánú wa torí bí èèyàn bá lóun yọ̀ dájú tó bá wo orí ike ní tẹ́ ń gbé káàkiri tó bá wo àwọn ọmọ níbẹ̀ ọjọ́ tẹ́mi kọ́kọ́ wò láti bí aago 4 tí mo rí kíní tí mo wò tí n bá sọ tí ń ṣe mí ẹnu lẹ̀ ṣe bí mo ń dá nítorí mo bímọ tó bá ṣe kan ní mi àbíwọ lọmọ wa wà ń rúpù tí wọ́n wà ń kọ́ ẹ má jẹ́ kọ́ ọmọ kan ó sùn lórí ewé lásán ẹ gbága fún ẹni kó jókòó kọ́ wá lo wákàtí 3 lórí ìjókòó ẹbí lè rè bó lára rí ó sì rí àwọn ọmọ tí wọn ò lè rìn ẹsẹ̀ bàtà kan kí wọ́n pa wọn fẹ́ na jùlọ ẹwòrú ìnira yìí ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ kájọ bẹ lọ́hùn kọ́lọ́hùn ṣàánú wa kó bá wa tú àwọn ọmọ ilé o àní dààmú o lágbára lọ́wọ́ Elédùmarè olúgbòhùn ilé ọ̀dàn ọ̀sán ganigaga ọba mákè kùtùkùtù ọba ìbò ẹ̀yin ìyá mi ọ̀sẹ̀ rẹ̀ mọ̀ fìyà ẹ̀yin apanimọ́ àbò olókìkí òru òṣòló ń sálà ọ̀sàlà ń sólò ẹ̀yin tẹ́ ń wẹ̀ nínú omi sàlósàló ọ̀dẹ tí ń sápò yàrá àrọ̀ nìmọ̀jẹ̀ sápò yóò gùn ejò ọ̀kọ́mọ sẹ́yìn yọyọ lọ gbẹ̀wò ẹ dákun ẹ dìde ẹ dábọ̀ ẹ dìde
ẹ fi èdè inú ẹ̀ tara gírì ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ báwọn ọmọ ìwé ṣe jáde padà wálé Elédùmarè bá wa ṣe o gbogbo ẹ̀yin ìjọba gómìnà pírẹsidẹ́ǹtì ọ̀nàrẹ́bù gbogbo yín pátá lẹ gbìyànjú ẹ̀yin táǹbà ń fẹnu lu ẹnu ni ṣé Tinubu ní ọlọ́mọ káwọn ọmọ ọlọ́mọ ti Tinubu àbí gómìnà kan ní ó pò ń lọ kó ọmọ ọlọ́mọ kan ti Tinubu wọ́n ń gbìyànjú ìṣòro ní kẹ́ẹ̀ tó gbá Tinubu ń pàkọ́ yọ́yẹ́ ìṣòro pápá kájọ lọ́mọ wọ́mọ kiri ṣe bí ọmọ ṣiṣẹ́ tí ẹ̀ ń lé ni ẹnìkan ò gbọ́dọ̀ bújọba o ẹ gbọ́dọ̀ bújọba ìjọba ń gbìyànjú o omi lọ́pọ̀jọ́ kalọ́ o wọ́n ń ṣe o ọlọ́run ní payín rẹ̀ Tinubu ẹ̀gún lẹ́mì lágbára ọlọ́run gbogbo ẹ̀yin gómìnà ọlọ́run ó jọ̀wọ́ yín ọ̀wọ̀ ẹ nìkan jù kó ẹ dákun ẹ bá ní tẹ̀síwájú díẹ̀ sí ẹ ń gbìyànjú o omi pọ̀jọ́ kalọ́ ni ẹ dákun ẹ̀yin ọmọ tèmi mo wí yìí náà o ẹni oríire ọba burú nù yín ẹ tẹ́ ọrùn lẹ́fún aládùn ẹni kó gbìyànjú àdáyẹ̀wò lára yín oògùn bá àtàdá ti wà lára yẹn èdú tí ń lọ fún inú wọ́n sọ yìí náà o. lórí pópó òun egbòjọ bíi aláyà bíi òkè ní ìsìbàjá sí ìwà nìkan ọlọ́run lọ́dọ̀ báńdíìtì pọ̀ ń wá mi ṣé mo pé mo ṣàwọ báńdíìtì ní báwo ràbíjì wọ́n mèmí sí lóògùn ká máa jẹ àmàlà mi pẹ̀lú ìjọba láti gbèrú fáwọn èèyàn tí mo sì fi tú wọn jẹ ibé mi ń pawó àwọn ọmọ wa tó wà lọ́dọ̀ báńdíìtì kọ́ lọ́n bá wa yọ wọ́n ìwó làbùrọ̀ lọ́ọ́ fèmí ṣe ni. èèyàn mi nílé ẹ wo ọ̀rọ̀ tá a rí gbọ́ òun lélẹ́yìí ẹ ní Ìbàdàn cruise òun ló sọ ó ní update on mo rò pa ti gbọ́ nǹkan tí Abija sọ mi ìfẹ́ jẹ́ ká waste time jù ló yẹ kí n kàn continue immediately so now update on Ogbomoso abducted victims Governor Seyi Makinde writes to Oyo State citizen. It is extremely difficult for me to even ask how you are doing. Shengbo, it has been 27 days since our children and teachers were forcefully taken from their school in the Yawota and Aoro Esinle communities of Orire local government area. For 27 days, family have gone to bed without their loved ones. For 27 days, communities have lived with uncertainty. For 27 days, our children and teachers have remained in captivity. I know that many times I have said we will get them home safely, but I also know that having heard this word so often without seeing that outcome yet, they may now sound hollow or empty. Please trust that they are not. We are doing everything within our power to bring them home safely. We cannot share the details of what we are doing, but we can rest assured, but you can rest assured that every single day we continue to pursue every credible lead and take every lawful action available to us to secure their release. This is good move. I mean, this is a good move. Kò need kí public actually mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ́ máa gbé fídíò káàkiri because àwọn fídíò tá à ń rí yẹn then I mean, well, let's continue. To the parents, relatives, friends, and colleagues of those still in captivity, I know that no statement can ease your pain, but please know that your loved ones have not been forgotten. They remain at the center of our efforts every single day. One thing I can say is that our security reports indicate that they remain within the wider Old Oyo National Park axis. This is a vast area that stretches across parts of 10 local government areas in our state, covering approximately 2,500 square kilometers or more. That is large. I mention this not to discourage anyone, but to help us understand the scale of the challenge before us. This is not an issue affecting only Orire local government area. It is an issue that concerns
all of us. The size and terrain of the area require patience, coordination, and persistence. It also means that vigilance from members of the public remains extremely important. If you see anything suspicious, please call 615, the Oyo State Citizens Inquiry number. The line is toll-free and staffed 24 hours a day, 7 days a week. Your reports will be received and acted upon. Now, we will continue to provide factual updates on the efforts being made to bring our children and their teachers home. However, I must once again appeal to all of us not to spread unverified information about these abductions. Please rely on official channels for information. These are sensitive matters and we must avoid anything that could jeopardize rescue efforts. Continue to pray for their safe return. Continue to remain vigilant and continue to support the efforts of our security agencies as we work towards bringing every one of them home safely. Thank you for your patience, your vigilance, and your prayers. In fact, Seyi Makinde really tried, and Ọlọ́run máa fún yín ṣe. For you to even, come up with this idea, Ọlọ́run máa fún yín ṣe. We know that you are doing something. We know that you are working. Ọlọ́run máa fún yín ṣe. Kí lẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí, ẹ bá wa jù sí abala rẹ̀ wí sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́yìn rò. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ subscribe, ẹ pín sí ìgboro ayé. Now, ní àárọ̀ yìí, ẹ mọ̀ pé today is Democracy Day. Ó ní Ààrẹ Bola Ahmed Tinubu. Ó ní wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n dẹ̀ mẹ́nuba ọ̀rọ̀ Oyo State kidnapping, Ọ̀yọ́ kidnapping. Wọ́n mẹ́nuba àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ yẹ ká jọ gbọ́ nínú fọ́nrán yìí. Ká tó ẹ̀ṣẹ̀ wá lọ gbọ́ ọ̀rọ̀ tí Akeugbagold sọ àti Adetoun Onajobi. A dẹ̀ máa gbọ́rọ̀ kan náà tí Oluwo tí wọ́n sọ. But kó tó di pé a gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀, ẹ má gbàgbé láti fẹ́ràn fídíò yìí, kẹ́ ẹ pín sí ìgboro ayé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Tẹ́ bá tẹ́ subscribe, ẹ bá wa subscribe. Ẹ wo, ẹ jẹ́ sáré lọ gbọ́rọ̀ tí Ààrẹ Bola Ahmed Tinubu sọ náà. Mò ń bọ̀ náà. Though this year's mood is dampened by the abduction of our children in Oyo and Borno, we remain hopeful for their safe return. Democracy without security is not solid enough. That is why this administration has chosen both kinetic and non-kinetic strategies to restore peace, declared a security emergency, and approved the recruitment of 50,000 new police officers and thousands of military recruits. Our 2026 budget commits 5.41 trillion, our largest ever, to defense and security. We have moved from training with our allies to precision targeting. In Arege, we degraded ISWAP and command centers. Terror-related deaths are down by 81% since 2015. Over 13,000 terrorists have been neutralized in the past year. But we also keep the door of surrender open. Over 124,000 fighters and dependents have laid down arms since 2023. Through Operation Safe Corridor, we turn our former enemies into citizens because every life saved is a victory for democracy. To bandits, kidnappers, and sponsors of terror, surrender or face the full force of the Nigerian state. These windows of surrender will not remain open forever.
no mercy will be shown to those who trade in blood of Nigerians. At a time like this, let us not assign blames or point fingers. Crime has no ethnicity. We must stand united and be assured that the enemies of our nation shall soon be history. We will triumph over terror and continue to build a more prosperous nation. Ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu ààrẹ Bola Ahmed Tinubu. Kí ni nǹkan tẹ́yin rò? My prayer is just that kán gbé ìgbésẹ̀ akin tán fẹ́ gbé ní kíákíá nítorí àwọn ọmọ yìí wọ́n mà ti pẹ́ nínú ibẹ̀ yẹn gan, wọ́n ti pẹ́ ń bẹ̀ yẹn. The thing is that kí ni wọ́n jẹ? Ó ní fídíò kan tí mo rí, tẹ́ bá rí nǹkan táwọn bandit yẹn fún ọmọ kékeré kan báyìí, mo ṣọ́ọ̀pù omi yẹn kò lè clean. Òun náà dẹ̀ ń ti bọ ọmọ yẹn lẹ́nu tán gbé mu, tán ọmọ yẹn mu, ọmọ kékeré tó yẹ kó máa mu ọyàn. Ní ìmú ọkọ tí wọn ò fi this thing is not good, but then kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè ni, kọ́lọ́n kó ṣàánú wa ni, because I don't know, àwọn èèyàn tiẹ̀ ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé mùsùlùmí bandit àbí nǹkan kan. I don't want to really go into that. Anything about the German religion and all this banditry stuff, I determined not to talk about it because kò really necessary. Èèyàn kan náà ni wá, ọmọ Yorùbá kan náà ni wá, so kò yẹ ká jẹ́ kí religion kó affect àbí kó dá wàhálà sílẹ̀ láàrin ara wa. So but then ẹ jẹ́ ká gbọ́rọ̀ kan tí Seyi Akeugbagold tí wọ́n sọ. Wọ́n dáhùn sí ìbéèrè kan, kò ní pẹ́ náà ẹ má ti lọ bí kankan ká tó wá gbọ́rọ̀ tí just Adetoun sọ àti ọ̀rọ̀ Oluwo of Iwo. Máa fi wá sílẹ̀ lórí ọ̀rọ̀ tí Oluwo of Iwo yẹn ni. Èmi ò ní ọ̀rọ̀ kankan tèmi fẹ́ sọ lórí ẹ̀, but then ẹ jẹ́ sáré gbọ́ ọ̀rọ̀ tí Seyi Akeugbagold sọ náà. Ẹlẹ́ẹ̀kẹrin ó wá wípé why are bandits calling Allah whenever they want to kill someone? Láti ọ̀dọ̀ Mr. Ogungbile Olúṣọlá. Well, ẹ rí pé majority tí mo fi ń fèsì àyà Quran ni. Mo dẹ̀ ń kó tiẹ̀ pé káwọn èèyàn lọ wò. Ẹ lọ wo Quran chapter 7 verse 180. Quran ni walillahi al-asma'ul husna fad'uhu biha wa dharru alladhina yalhiduna fi asma'ihi sayujzawna ma kanu ya'malun. Àwọn nǹkan tẹ́ fi bà orúkọ Ọlọ́run jẹ́, Quran ni ẹ gbé jù sílẹ̀. Àwọn nǹkan orúkọ tí kìí ṣe tọ́lọ́run tí ẹ ti pè mọ́ Ọlọ́run lára láwọn nǹkan tó ń wà irritating. Quran ni ẹ má fi pe Allah. Kò sí ẹni tó sọ pé kán fi Allah dúnbú èèyàn o. Bismillah ni a fi ń dúnbú ẹran. Àwọn tí wọ́n wá sọ di kán fi máa dúnbú èèyàn, àwọn ni wọ́n máa ń tí ṣàìtọ́nù gbé sí wọn lẹ́mìí tán fi bá débẹ̀ yẹn o. Ẹbí gbogbo ẹni tí ń dúnbú èèyàn pé kó fún yín l'example ẹni ànábì dúnbú bẹ́ẹ̀ rí. Títí tànábì fi jáde láyé ta lànábì dúnbú rí. Òǹsà ni òní mẹ́ńtọ̀ wa tó ga jù nínú Islam. Òun là ń kọ́pì jù nínú Islam. Ta lẹni tànábì dúnbú tó dẹ̀ ṣe Bismillah kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí. Ẹni ó bá dẹ̀ rí tàn rẹ̀ kó mú tàn yẹn jáde kó jẹ́ ká mọ sọ́ọ̀sì tàn yẹn. Ànábì ò dúnbú èèyàn. Àwọn sàhábà ò dúnbú èèyàn. Àwọn sàhábà ò dúnbú èèyàn o. Ìṣẹ̀lẹ̀ wọ́n dúnbú èèyàn. Tí mi bá ṣe mistake yóò bẹ̀rẹ̀ lẹ́yìn bí 600 wọ́n tí wọ́n fi orúkọ Ọlọ́run dúnbú èèyàn. Ìfẹ́ inú wọn ni wọ́n ṣe o. Aya Quran ti sọ pé man qatala nafsan muta'ammidan faka'annama qatala an-nasa jami'an. Ẹni tó bá fojú sílẹ̀ tó pa ènìyàn ẹyọ kan péré, a single soul ló pa, faka'annama qatala an-nasa jami'an. Wàá jẹ ìyà bí ẹni pé gbogbo ẹ̀dá tí ń bẹ láyé ìwọ nìkan ló pa wọ́n ni. Allah. Ìyẹn là kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀mí ènìyàn is very sacred before Almighty Allah. Ẹ̀mí èèyàn pàtàkì níwájú Ọlọ́run gan. Ọlọ́run ò fi bá anybody ṣeré. Kódà Ọlọ́run sọ fún àwọn mùsùlùmí níjọ́ tí wọ́n wá kógun jà wọ́n tànábì ń bẹ láyé. Al-Qur'an ní wala tusrifu fil qatli. Ẹ gbọ́dọ̀ ṣàṣejù lójú ogun. Ní tó bá ti la ẹ̀mí lọ ẹ má ṣàṣejù. Dédé bí ẹ bá ṣe bá yín jagun mọ́ ní ká ẹ bá wọn jagun mọ́ o. Ìyẹn lójú ogun tí kìí sọ̀rọ̀ banditry. So wọ́n parọ́ mọ́ Islam ni o. Islam sọ pé ká máa forúkọ Ọlọ́run dúnbú èèyàn. Gbogbo ẹni tó bá forúkọ Ọlọ́run dúnbú èèyàn
òun àtọlọ́hun wọ́n ní special case láyé àti lọ́jọ́ gbèǹde alkiyama. Ìbéèrè omi. ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún láti ọ̀dọ̀ Mr. Dada Adékúnlé. Wọ́n ní I am a proud ẹlẹ́bọ. Why are some Muslim scholars saying we should be beheaded for practicing our faith? Ìbéèrè tí ẹni ẹ béèrè ni pé ó ní ẹlẹ́sìn traditionalist lòun tó wà proud pẹ̀lú ẹ̀. ẹlẹ́bọ gidi. Ó ní bẹ́ẹ̀ kí ló dé tí Quran ń sọ yìí pé kán máa bí àwọn lórí nítorí pé àwọn ò sí Islam. àwọn àfáà kan ni ò kì í ṣe Quran. àwọn àfáà kan. àwọn àfáà tó ń dájọ́ ẹ pa àlẹ́sìn wa ní apá ẹ̀dúnbù ẹ̀ kò ń ṣe ìlànà Islam. Quran kọ́ ló wí bẹ́ẹ̀ o. àwọn náà wí ń tó jọ fúnra ara wọn. Ẹ wò ó lápèjúwe tá a bá ń sọ̀rọ̀ ń tó jọmọ́ pípa ènìyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò ṣẹlẹ̀ rí kánẹ́bí ó wá sọ pé lágbájá lòun ṣe Islam kò ṣe Islam mọ́ ẹ mú ẹ pa ẹni ó bá rí ìtàn rú ẹ̀ kó mú jáde. àwọn tí wọn láwọn ò ṣe Islam mọ́ wọ́n pọ̀ gan. Ànábì fi wọ́n lẹ̀ ni. Kódà ẹnìkan wà tó jẹ́ pé ní ìrìn àkọ́kọ́ táwọn mùsùlùmí nígbà tí à ń jẹ wọ́n nílùú Mọ́kà ìrìn àkọ́kọ́ tí wọ́n rìn lọ sí bóyá Tákìf mùsùlùmí kan bẹnu àwọn tí wọ́n tẹ̀lé wọn dé ọ̀hún. Ó dé ọ̀hún tán òun ò bá wọn padà ó di ẹlẹ́sìn Christianity kabẹ̀ ni ó dẹ̀ kú sínú ẹ̀sìn Christianity. Ànábì ò torí ẹ̀ kò ní kan wà lọ. àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn nígbà ayé Ànábì. Ànábì ò dẹ̀ sọ pé nítorí pé wọ́n bú òun kó wá ní ẹ pa ẹni ò tiẹ̀ bú Ànábì jù àwọn ẹlẹ́bí Zuhair bun Abu Zulma Bujairi àti Káàbù ó dàbẹ̀ ni pé Káàbù ló bú Ànábì tàbí kó jẹ́ Bujairi ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n ọ̀kan gba Islam ọ̀kan ò gba Islam ó bú Ànábì tìrantìran ni tìrantìran sebo náà ló padà wá di mùsùlùmí tó tó àánú àwọn ọwọ́ ọ̀tún Ànábì. So kàn dájọ́ pé ẹ pa kò sí nínú ọ̀rọ̀ Islam àfẹni tó bá dáràn pípa. Kí lọ̀ràn pípa nínú Islam? One, ẹni tó pààyàn ẹ̀dá ẹgbẹ́ ó dáràn pípa o. Ẹni tó kógun jàlú ó dáràn pípa o. Ẹ rí pé gbogbo tí mò ń sọ yìí Quran ni mò ń bá yín lò mi ò lọ sí orí hadith and I have my reason. Àwọn hadith kan bẹ tó jẹ́ pé fake ni wọ́n gbé wọnú hadith ni kò ń ṣe anything tó bá tiẹ̀ lè tako Quran tó jẹ́ pé Quran ò wí bẹ́ẹ̀ hadith ló sọ kéèyàn yẹ̀wò dáadáa kó tó gbà ni o. Nítorí náà ẹ pààyàn nítorí pé kò bá yín ṣe Islam. Sí Ànábì tó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ṣe mùsùlùmí ní máa ń kí. Èmi ò rí kárí pé ẹnìkan tó jẹ́ ẹlẹ́bọ tàbí Christian ó kí Ànábì wa ni má kí mi má torí pé kì í ṣe mùsùlùmí kò ṣẹlẹ̀ rí. Sallallahu alaihi wasallam. Eléyìí tó fẹ́ jọ ní táìmù ìgbà kan tó gún dé tí àwọn Júù tí wọ́n ń dìtẹ̀ máa ń mùsùlùmí táwọn mùsùlùmí bá sálámọ̀ sí wọn yìí pé tí wọ́n bá fẹ́ kí àwọn mùsùlùmí instead salamu aleikum wọn ní sàmù aleikum ètò mi pé ọfà kọ́ mọ́ bá ọ sáàmù yàtọ̀ sí sàlámù. Nígbà tí kìíní yẹn rampant lànàbí ní ẹ̀yìn náà ẹgbẹ́ mọ́mọ́ dáhùn sálámù wọn mọ́ for now títí tógun yóò fi parí nígbà ogun dẹ̀ parí wọ́n tún jọ ń kíra wọn padà. Àlàyé ráńpẹ́ lórí ẹ̀ nìyẹn. Ọlọ́run jẹ́ mi bàbá wa Akeugbagold Ogun pẹ̀lú ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Iṣẹ́ Ọlọ́run tí bàbá gbé dání Ọlọ́run mọ́lẹ̀ yín kò ní ọ́fíìsì rẹ̀ ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Kí n tún máa gbàgbé tẹ́ bá lọ wo Quran chapter 2 verse 256 2 verse 256 Al-Quran ní la ikraha fi din qad tabayyana rushdu minal ghayy. There's no compulsion in Islam. Dandan gbọ̀n ọ gbọ́dọ̀ má ṣẹ̀sìn wa kì í sọ̀rọ̀ mùsùlùmí o. Ọ̀rọ̀ náà láti gbọ́ o lẹ́nu Seyi Akeugbagold. Ẹ rí i pé ìbéèrè òun ni wọ́n ti dáhùn. Kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yẹn? Ẹ bá wa jù sí abala àríwísí. Ẹ wo just Adetoun ni wọ́n sọ̀rọ̀. In fact nínú description wọ́n sọ wípé June 12 of deep reflection. Wọ́n ní Tinubu bat Senator Akpabio. If the government can't include us, then it's not a government of the people, by the people, for the people. It is government of the presidency and governors doing their own thing, and it's obviously not for us. Kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yẹn? A sì máa lọ gbọ́rọ̀ tí wọ́n sọ nísìn. In fact,
wọ́n sọ̀rọ̀ tó pọ̀ tó jẹ́ wípé I need láti gbọ́, you understand. So bí bá ṣe wo fọ́nrán ẹ má gbàgbé láti fẹ́ràn fídíò yìí, kẹ́ ẹ fún ní thumbs up, kẹ́ ẹ dẹ̀ jù sí ìgboro ayé, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Ìjà sáré gbọ́rọ̀ tí Adetoun Onajobi sọ náà, mò ń bọ̀, mi ò tíì dé. To sleep they hard me, to pray they hard me. Aṣíwájú Bola Ahmed Tinubu ló ń ṣe wá. You see this man called our president. Bogu, now you they do us. Ọ̀rọ̀ yín is exactly like any money ló ń ṣe ni. Something is wrong with Aṣíwájú. There's nothing anybody can tell me. What time is it now? This is 1:33 a.m. I know if we close eye. Because I'm just wondering, how can a president be claiming that he's fixing this country, and you are claiming that you love us, and you are claiming that you put our matter for head, and you never carried us along? Now, for the past few days, I have been hearing Aṣíwájú gave this. As a matter of fact, the president has the audacity. The president has the audacity to claim that we should go and hold our governors accountable. You are telling us that we should go and hold our local government chairman accountable. Yes, sir. When you were disbursing a huge amount of money, triple the normal allocation that they are giving. What did you tell? You didn't let us know. They must Allocation to states we should have been informed. You should have carried us along. You would have given us information to the grassroots. You would have set up committees. You would have been monitoring the even before you gave them the money. You would have carried us along. We would have gone to sit down and be waiting for our governors. That the president said they have given you people XX amount of money. Constituency allocation, everything. I heard that local government chairman, those ones are collecting almost 500 million per month. Aṣíwájú Bola Ahmed Tinubu, how can you give people such money without any form of check and balance? Now, we should go and hold them. How do we want to hold them accountable? Is the president that is doing us in this country. Now you are telling us that we should hold our governors accountable. Meanwhile, if you shout on any governor now, he go say you are cyberbullying. He go say you are cyber stalking. Person will carry state funds, money that they gave you for citizens, to build infrastructure, do all sorts in the state, create employment. All of them are now hiding under cyber crime and cyber bullying. But Aṣíwájú, you, the Senate, those do us. Because I can't roll my head around it. Eda, you are a wicked father. You are a wicked father to this nation. You are, after giving them the money, you now say, oh, your governor accountable. How? When you wanted to give them, you should have told us. We are capable. The youth of this country. But now, see the way we also Sanwo-Olu. See the way where we gag Jide for neck. Look at how we gag Sanwo-Olu in the neck. He performed. How? But now, you gave them 3 times. As a matter of fact, they say it's even more. Some states even collected more. 200 B every 30 days. Billion. And citizens are still crying. There's still hunger in the land. There's unemployment. Rate of food is high. Medical facility is poor. To afford drug is hell. Aṣíwájú, ẹ̀yin lẹ ṣe wá. Any money ló ń ṣe ni òun lọ̀rọ̀ yín. Any money
ló ń ṣe ni òun lọ̀rọ̀ yín. You don't even know whether it's old age that is disturbing you. I don't know whether on fear for sẹ́nu bá yín sọ̀rọ̀. I don't know whether they are not telling you the situation of the country. Ẹ kó owó fáwọn olè. Àwọn anini Pro Max. Now nothing is functioning. Education zero, health zero, streets zero, road zero, light zero. And I'm sure that they have given you updates that they are working. Eh? They have given you updates that they are working. Hey, infrastructure 0.00 odo. Nothing is working though. Asiwaju, nothing is working. Don't let anybody package you. If it was working, we will say it now. Shebi is what we see, we will say. Nothing is working. Asiwaju, just saying, if we offended you, this is not how to fire back at us. You carried our taxpayers' funds. And they go for one nini. And one nini. And anywhere get bodyguard. And anywhere get protocol. And anywhere get commissioners. And anywhere get chief of staff. They are well packaged aninis. You are a wicked president. You are very wicked. Very heartless. Very heartless. You have just decided to punish this generation. This is nothing but pure punishment. How can you give our money to people without informing us? Bogu, answer that question. A down question, yeah. Come a rocky lock. Because the mass is not massing. The 1 + 1 is not equals to 2. If you have told us that you have given state governors or you will be releasing the money, so date, we citizens would have outlined the problems. We will be doing media presence. Hausa, Yoruba, English, Igbo, all the TV stations, they would have announced it. The president has released so funds to so state on so dates. We would have formed committee. All these protests that is going on here and there. Because there is transparency in the government. Now, all of them, they are shouting, hey, we will deliver. We must deliver. As if they want to deliver witchcraft to Jesus Christ. We must deliver the state. Now by force, because of what you do, at a time to fight for campaign. You say that they are packaging you. How can state governors be shouting, we must deliver? And the citizens in the state are not shouting, we want to vote. You see that there's no correlation. There's no correlation. Now, a lot of schools are shut down. A lot of schools have been shut down. So children will be at home. And this at home, no. It's not as if they are getting anything, no. They are not entitled to anything. By now in this country, with the billions that you have released, each child in each state should at least be collecting 50,000. 50,000 monthly if there was structured database. Once you give birth, from birth to even if it's 5 years or 10 years, any child below 18 years in this country, they have never benefited anything from this government. Nothing. Name one thing they are collecting. One thing as monthly allowance. But you were able to do tax reformation perfectly well. But you cannot do tax remittance to individual accounts. Ewa loko for government. Eya buruku ni sir. Daddy mi. Eya buruku ni. Me mo daddy mi mo pada ni baba buruku. Now I confirm say I no get better father. Now I know say I no get better father. Eshele ileyin wa. We that we are supposed to be defending you. Now, how do we want to defend you? Like this major mistake. This blunder, this vagabond blunder that you committed. Asiwaju, you carry 3 times money, give to state governors. A call for one in it on suit. Okay. I don't love you again, yo. For your FYP. I don't love you again. Yobaronu. OTD Yoruba parabai. Opada Bosowo Yoruba, opportunity for this country to be nothing but the best. Just a one-time opportunity. When you would have just written that name
Court yesterday, they wrote my father's name, Adetoun's father, Bola Ahmed Tinubu, in golden book. You know, she not crying and para book lewa bhai. Everybody is crying. Hausa, Yoruba, Igbo, gbogbo wa bhai. You shame me. Tó èèyàn mi nílé ẹ wò ká tó lọ gbọ́rọ̀ Oluwo ẹ wò kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni akáwa náà ká dẹ̀ ṣàánú ara wa ṣe rí ntẹ́mi mọ̀ ní wípé ìrẹ́pọ̀ kò jìnnà sí wa rárá lórílẹ̀‐èdè nta kan ní láti ṣe ni wípé káwọn ìjọba wa kí wọ́n dọ̀ kí wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe kí wọ́n gbógun ti àwọn àtìláwí because the thing is that mo ṣe máa ń sọ mo ní wípé kò sí organization tí ò ti ní àwọn tó ń ṣe dáadáa àtàwọn tó ń ṣe bí kò sí organization is also religion so bó ṣe rí nìyẹn pé àwọn sọ pé mùsùlùmí kìnnìkan àwọn kìrìsìtẹ́nì kan náà wà tó jẹ́ wípé wọ́n ń ka bible lòdìlòdì tí wọ́n ń ṣe nǹkan tí ò yẹ kán ṣe tí wọ́n ń ṣe nǹkan tí ò tọ̀nà àwọn oníṣẹ̀ṣe kan náà dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n ń ṣe nǹkan tí ò yẹ kán ṣe wọ́n ṣe nǹkan tí ò tọ̀nà ok nísìnyí báyìí wọ́n máa ní pé tó máa fẹ́ sọ pé wọ́n ti categorize ẹ̀ pé àwọn tó ń ṣe oògùn owó kìnnìkan àwọn oníṣẹ̀ṣe ni whereas àwọn oníṣẹ̀ṣe kan dẹ̀ wà tó yẹ pé wọ́n ń ṣe dáadáa wọ́n ṣe nǹkan gidi wọ́n fi ìṣẹ̀ṣe wọn yẹn ṣe nǹkan gidi gbádùn mi bí so a lè categorize a lè sọ pé ok o nítorí pé a ti gbọ́ nǹkan kan pé bí gbogbo wọn ṣe rí nìyẹn ìlànà ẹ̀sìn lè yàtọ̀ tó yẹ pé ẹni tó kó wọn sí ẹ̀sìn yẹn bíi Muhammadu Jésù Kristi ó lè ní àwọn ways of doing their own things o tó yẹ pé àwọn èèyàn lè sọ pé ok ṣe bí nǹkan tí Muhammadu yìí sọ lélẹ̀ pé kẹ́ ẹ máa ṣe kìnnìkan I'm not disputing that but then ẹ jẹ́ ká rántí pé ọmọ Yorùbá kan náà ni gbogbo wa ẹ jẹ́ ká gbé ní ìrẹ́pọ̀ ẹ jẹ́ ká gbé ní ìrẹ́pọ̀ ká fẹ́ràn ara wa dénúdénú Oluwo of Iwo wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bí báyìí tó jẹ́ pé àwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò wọ́n dẹ̀ ń wò pé ṣé ọ̀rọ̀ yìí ó rí bákan èmi ò ní ọ̀rọ̀ tèmi fẹ́ sọ lórí ẹ̀ ẹ̀yin náà ni ẹ máa sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ wípé Oluwo pé ó pe àwọn èèyàn ó pe àwọn Fulani ó bá wọn sọ̀rọ̀ kò míì wípé bóyá nǹkan míì táwọn èèyàn bá fẹ́ sọ lórí ẹ̀ bọ̀ ńgbà wa náà bá gbọ́ ọ̀rọ̀ yẹn ńgbà wa bá gbọ́rọ̀ ọ̀hún àwa náà máa wá share opinion wa lórí ẹ̀ lórí nǹkan táwa náà bá rò pé ọ̀rọ̀ yìí ó dà pé kò rí bẹ́mi náà ṣe rò ó kò rí báwọn èèyàn ṣe sọ o àbí ó rí báwọn èèyàn ṣe sọ nǹkan tèmi gan rí lélẹ̀ drop opinion wa sábàlá àríwísí láì bú ẹnikẹ́ni ẹ má jẹ́ àbú anybody ẹ kàn jẹ́ ká bó bá ṣe wá látọkàn wa lóòkàn wa báyìí ò ní ká ṣe drop ẹ ṣùgbọ́n ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni ẹ mọ̀ pé oníkálukú ló ní ìrírí ló believe nǹkan tó bá wù ẹ gbádùn mi bí ẹ já sáré gbọ́ nǹkan tí Oluwo sọ mú bọ́. sóyún táwa fi pè yín ẹ̀yin tí wọ́n sọ pé ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ lé díẹ̀ tí mo sì mọ̀ pé ọmọ mi ní màlúù mi bàbá yín bàbá yín gbogbo ibi ìní ẹbí yín sí so wípé wọ́n á ní ilé yín sí bí mo lé yín ẹ padà wá bí mo máa tẹ ẹ̀fẹ́ lé yín sí bí mo lè fẹ́ lọ bóyá àwọn èèyàn ọmọ tán àwọn Fúlàní tí wọ́n wà nílẹ̀ ẹ̀tíá àwọn èèyàn ọmọ tán wọn ọmọ ìlú ìní ẹ má ṣèbí síbù Ìwó ni ọ àti tí màá mo dákọ pé mo pọ̀ nísìn ọmọ ìlú wo ni ọ ọmọ ìlú wo ni ọ sọ ọmọ ìlú mi nígbà tó sì mọ ìlú mi tó ti jẹ́ wò tó bá wá ṣèbí sí wò ta ló ṣèbí sí ara rẹ má ṣèbí sí ara rẹ Ìwó jọ ni wá torí ẹ gbogbo àwọn tá ń wá láti igun ni mò ń pè ẹsẹ yìí nìkan ni mo pè ọ tí wà ní igun Olúkọ̀nà náà ọmọ tí ọmọ tó gbogbo nílò ọmọ tó dáa nǹkan kan ní máa ń mú ọmọ míì máa ṣe bí ọmọ tó dáa bóyá nǹkan kan dùn àbí ibi pa àbí nǹkan kan àbí bàbá rẹ̀ ọ̀tọ́jú ẹ̀ bí kejì gbogbo tí wọ́n bá ṣe pé ẹ̀jẹ̀ kájọ sọ ṣe ti gbọ́ kí àlàáfíà ó lè máa jọba ká sì mọ́ gbàbọ̀dì fún ìlú wa ọmọ àlè ní gbàbọ̀dì fún ìlú ẹ̀ lẹ́yìn mọ́ gbàbọ̀dì fún ìlú yín mọ́ gbàbọ̀dì fún Ìwó nítorí nígbà mo bí yín nìsín ẹni Ìwó ni tó sì jẹ́ pé ẹni bàbá yín àbí báwọn yìí
níbo ni wọ́n ti wá Ìwó bàbá rẹ̀ níbo ni wọ́n ti sí Ìwó náà ni ẹgbẹ́ bàbá rẹ̀ sí bàbá rẹ̀ ń kọ́. Ìwó náà ni aláàjì ni wọ́n lé ẹmẹ́lẹ́. Ìwọ ò tí ẹ̀ mọ́ bàbá mọ́ ṣùgbọ́n ọmọ bùnmí. So mo fi sọ pé ẹ̀yin tí wọ́n bá sọ pé ẹ má ṣe sí ẹ̀mí mú mẹ́pẹ̀ tí ẹ̀mí ṣe bẹ́ẹ̀ tó yẹ mo fi pè é fúnra mi. Mo lè jẹ́ kó bá ilé ọ̀dọ́ pè, mo lè jẹ́ kí baálẹ̀ ìbòmí pè, mo lè jẹ́ kí ọmọ olóyè àtọmọ bá pè, mo lè jẹ́ kó lúwẹ̀ẹ́ ká pè, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ rí ìfẹ́ mi sí gẹ́gẹ́ bí bàbá. Wọ́n lè pè bàbá ẹ̀mí náà bàbá ni. Kábíyèsí o. Ọmọ tó bá ti ń gbé bí tó bá sọ pé òun fẹ́ máa gbé wò ó ti dánmọ̀. Ọba jẹjẹsà ọlọ́pàá ní ọmọ ìlú òní Ogun State níbo ni mi ni aláké rẹ níbi báyìí gbogbo tí ọba ọsẹ lè wọ ọ̀dọ̀ aláké ẹ lọ sí gbọ́dọ̀ wọ so mo bẹ́ẹ̀ náà ni gbogbo ọdún òní Ìwó ni bẹ́ẹ̀ Ìwó lónìí sí Ìwó ni wọ́n ọmọ ìlú wo ni wọ́n Ìwó náà ó ti dìwọ́ tí wọ́n lọ etí kan fẹ́ nu ó ti dìkọ́ ó ti jẹ́ nìyẹn. Ìwọ ni bàbá tó bí bàbá rẹ̀ kọ́ máa bò mí èmi tí mo jẹ́ bàbá rẹ̀ kọ́ máa bò mí bàbá tó bí bàbá rẹ̀ kọ́ máa bò mí. Ìwọ náà ni Ìwọ ni ẹbí wọn náà sí. àwọn bàbá tí wọ́n wà nílé Ìwọ ni wọ́n bẹ̀rẹ̀ sí dèkòdèkò àwa yìí. bàbá rẹ̀ ìgbà táwọn bàbá wa délẹ̀. so níbo ni wọ́n sọ pé mo fẹ́ lé yín sí níbo ní sọ pé níbo ní sọ kẹ́ wá lọ lù mí ẹ̀ má bò mí jù bí lọ bẹ́ẹ̀ lé yẹn tó padà. àti ẹ̀ nígbà sọtìbọ́ olóhùn nígbà tí ó níbo ní lè sí kí wọ́n á ní Fúlàní no a ní Fúlàní tó dáa a ní Fúlàní tí ò dáa a ní Yorùbá tó dáa a ní Yorùbá tí ò dáa a ní Ìgbò tó dáa a ní Ìgbò tí ò dáa kò sẹ́ni kankan tó sọ pé tí ó sọ fún Ọlọ́run pé bíbá ni ó dá sí mo délé ayé mo bára ní Yorùbá èmi kọ́ mo sọ pé àbí sí ọlọ́lọ́ fẹ́ di ọmọ òun èmi bọ̀ dàgbà yìí náà ló mọ̀ pé inú wo ni ẹ bí ọ sí ní bàbá sọ pé èwo ni ọ wò tọ́ba ọkùnrin ní Ọlábẹ́òkúta lọ kò sẹ́ni kankan tí màá sọ pé bíbá yìí mọ̀ so ẹ̀yin ọmọ mi tí wọ́n bá sọ pé níbo ni wọ́n ti wá ọmọ ìlú wo ni wọ́n ìwọ náà ni so sọ ń gbé Sókótó ni tí ẹ̀ máa Sókótó àbí Kọmọlọ́rin ibi ìlọ́mà ẹ̀yin ò tí ẹ̀ máa lú má fún náà mo ti sọ rí pé àwọn Fúlàní tí a wà lọ́dọ̀ àwọn ọmọ lú ní ìmá nítorí míì ti wà ní 400 years nígbà aláwùsá tá à ń sọ̀rọ̀ abọ́ aláwùsá tẹ́gbẹ́ 16th century Yorùbá ní sọ láà ó lè má gba Haúsá lọ bó sì wà mo ti ní Sẹ́ríkì Fúlàní tí ọ̀gbà Haúsá nígbà ẹ̀ṣọ́ tí wọ́n sẹ́ ìwọ ni Sẹ́ríkì Fúlàní Ọláolúwa kò sì bọ́ Haúsá tẹ́ gbọ́ fúfúdè ọgbọ́ fúfúdè ṣùgbọ́n mo mọ Sẹ́ríkì Fúlàní wò kọ̀gbọ́ fúfúdè kọ̀gbà Haúsá tó du ọba kọ̀gbọ́ Fúlàní kọ̀gbà Haúsá Yorùbá nìkan ni kò sí nílò Yorùbá nìkan rẹ̀ Yorùbá náà ṣùgbọ́n Fúlàní ni nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé bá àlàáfíà èyí sì fi àbọ̀dè ìfàbọ̀dè èmi ò gbé èèyàn kan fọlọ́pàá o ìmọ̀ tí n bá rọ́mọ tó bá ní òun fẹ́ bí mo ṣe sọ̀rọ̀ tí mo fìfẹ́ sọ̀rọ̀ tó wá tún wá lóun fẹ́ ya tí mo dẹ̀ ní nísìnyí tó bá ní ìdí bóyá ìyàwó ló ní ìdí kí kẹ́ tó lọ nísìnyí tó gbóúnjẹ fún mi ní tó fún mi lówó ìsọba ní wọ́n lẹ burú mọ́ ìbílẹ̀ burú mo lọ́ máa nílẹ̀ jẹ́ mo ní bẹ́ẹ̀ bá burú gan àásàyí padà bẹ́ẹ̀ bá le tábà tí ń borí sí yóò mọ̀ sí kí ni yóò mọ̀ rọ̀ nítọ́ bá le èèyàn bá bomi àbí yóò mọ̀ rọ̀ dédé tó ń bá má bomi yín nìsín tí mo sì jẹ́ kẹ́ mi pé ẹ̀yin náà ẹ sọ fún èèyàn bàbá wa lélẹ́ yìí o gbọ́dọ̀ dalẹ̀ o ọ̀nà bẹ́ẹ̀ sì ní gbà dalẹ̀ lùi ẹ̀ ní jẹ́ kí bandit kankan wọ bí ni mo fẹ́ ìbọn lè dalẹ̀ tẹ́ bá jọ ṣèlú ìlàlàáfíà tí wọn ò ní borúkọ tiwa jẹ́ Ìwó
bandit ò lè wọ̀ bẹ̀ mo sì ti sọ àmọ́ ẹni tí yóò gbà bọ̀dẹ̀ fún wa tí bandit ò ẹ jẹ́ ká wá iṣẹ́ fún ẹ já wo ìjẹ fún ẹ já wá nǹkan tó mọ rẹ̀ àti nítorí wọ́n ní bí wọ́n bá ṣe ń jẹ ń lé ọmọ rẹ̀ ọlọ́jọ́ ń jẹ ọ̀tá tó ṣe ń jẹ wọ̀ nítorí ẹ̀rọ afẹ́ jẹ́ kí ẹ jẹ́ ń jẹ ọ̀tá tá a bá jọ ní lọ́wọ́ tá a bá jọ pín láàrin àwọ̀ káwé ó ṣe bàbá rẹ ló ní nǹkan lọ ó fara mọ́ ẹgbẹ́ tí bàbá mi fún mi lélẹ̀ ẹ sì yára rí fún mi ọmọ rẹ lẹ́yà olóyè rẹ lẹ́yà Fúlàní ní Buhari o ọ̀dọ̀ ọmọ rẹ Longari bàbá rẹ Longari ní palace ẹni àdáwà ó ní bàbá Buhari bàbá Buhari di president ẹ má rò pé ẹ lè dín nǹkan tó ju dáadáa lọ ẹ lè di dáadáa ẹ lè di dáadáa ọmọ dáadáa ẹ lè di yẹn ńlá ẹ má jẹ́ ká bà orúkọ yín jẹ́ nítorí ẹ bímọ mo sì mọ̀ pé mi ti bímọ nínú àbí tí ẹ ti bímọ òun ọ̀nà ti níyàwó ìfẹ́ kẹ́ ẹ di ẹni tí ọlọ́pàá máa wá káàkiri níbi ṣe wáyé mo ti jagun ogun Nàìjíríà ó sì máa ń pọ̀ ogun mo máa bí a ṣe ń gba ogun mo lè máa bí a ṣe ń gba formation lápò ní recurrency ogun ọba mi lẹ́rù ṣùgbọ́n ìbádá kápọ̀ sọ àlàáfíà àlàáfíà ọba wa tí ọba work èèyàn tó máa gbìyàn rẹ̀ àdá àti èyí ni mo fi pè é kí lẹ rí sọ sí ṣẹṣẹ rí kí ló fẹ́ sọ̀rọ̀ ní àbíkan nínú ní tí mo sọ. àlàyé ọ̀rọ̀ tí ẹ bá lè sọ inú wa dùn lọ́jọ́ èmi lọ ẹ mà pé èdè kéèyàn kọ́ ọ̀tọ̀ èdè abínibí ọ̀tọ̀ mo fẹ́ sọ kọjá jù bẹ́ẹ̀ lọ mo sì fẹ́ sọ kọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ìwọ̀nba ni mo lè sọ ọ́nà ṣùgbọ́n inú mi dùn lónìí fáláàtì tí mo wá lónìí yìí níbi tí inú mi dìde ìyìn mọ nǹkan tí mo fẹ́ fi wé bẹ́ẹ̀ tí mo ti pé jọ́ tí mo lọ́mọ́kà ní inú mi dùn níjọ́ tí mo fẹ́ yàwó inú mi dùn ṣùgbọ́n ọjọ́ ti tò ní egbò tó wà lọ́kàn mi ọlọ́run ọba mi tẹ́lẹ̀ tẹ́lọ̀run kọ́lọ̀ kọ́ bá mi wòsàn ní egbò àwọn ọmọ yìí bí wọ́n sì wà yìí àwọn méjì tẹ̀gbẹ́ bíbà ẹ̀dì rẹ̀ wà láyé tẹ̀gbẹ́ ọ̀hún ẹ̀dì rẹ̀ ti kú èmi ni wà náà ni mo wá kò ní bàbá fún wọn ṣùgbọ́n gbogbo òní ajé wọn kò sẹ́ni tí ò níyàwó kò sẹ́ni tí ò níran rẹ̀ kò sẹ́ni tí ò ti bímọ rẹ̀ ṣùgbọ́n kí wọ́n kò tí ẹnì kò tí tí ì pé wọ́n gbé nǹkan wọn ṣùgbọ́n kí wọ́n sá máa rìn látàràtà kí wọ́n láwọn ṣogi ògì tí ò ní ìtumọ̀ kí wọ́n sá máa rìn látàràtà ó kọ́ mi gan lẹ́yìn ìgbàgbà tí mo dé sétí lórí àwọn ọmọ yìí kọ́lọ̀ má burúkú wọn dé kì í sí pé mo sì fi ń ṣe ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ tí mo sọ yìí gbogbo ayé ń gbọ́ ní orí ilẹ̀ ìwé yìí ẹni tó ṣáájú bàbá tèmi tó jẹ́ Fúlàní dé ṣáájú rẹ̀ nílé ìwé kò sóńtọ̀ gbogbo àwọn aláàjì odò ọba ní gbogbo àwọn sẹ́kìmìnà ní gbogbo àwọn sẹ́kìmìnà ó kọ bàbá tó bí bàbá tèmi Mòrò ní jẹ́ wọ́n sì bí lẹ́yìn bẹ́ẹ̀ bàbá tó bí bàbá tèmi bàbá Boríkì ní jẹ́ Muhammadu Boríkì ní jẹ́ níbo lu yín níbo lẹ ti wá níbi tẹ́mi mà rí o ọmọ ìlú mi kò sí mi o bàbá rẹ wọ́n sì bí ìlú yìí bàbá tèmi ní wọ́n bí sí bàbá tó bí bàbá tèmi lọ wá bí ṣùgbọ́n mi oyè tí àkọ́kọ́ ṣe kí tá àkọ́kọ́ jẹ ní Olúwo tó gbéṣẹ̀ ló fi wá dé ìgbà táwọn bàbá wa délẹ̀ yìí àlàfo Olúpọ̀nà bí odò ni wọ́n ti ń pa màálù wọn èsì ìdá òòlù ìrìlẹ̀ bí nìkan ni wọ́n ti ń lẹ́jà ń gbà ní wọ́n sọ fún wọn ṣùgbọ́n àwọn ọmọ yìí Ọlọ́run ní fi àhàn lápapà ó kọ wọn bí wọ́n ṣe ń rìn kàtìkàtì kò sẹ́nìkan tó lè pé gbòógì tí wọ́n mú fóònù kò sẹ́nìkan tó lè pé tí wọ́n jí ni ṣùgbọ́n kí wọ́n sẹ́ máa rìn tí ò ní túmọ̀. nígbà wọn tí ò ṣiṣẹ́ tí ò dẹ̀ sọ́wọ́ tí Nàìjíríà dẹ̀ ti. ó ní ẹlẹ́sẹ̀ náà ní ẹ̀sọ́ ká. wọ́n níṣẹ́ wọ́n ní màálù. kò sí tí ó ní màálù. wọ́n ní màálù but wọ́n tún fẹ́ bókọ wọn jẹ́. wọ́n máa wọ̀ ní màálù àbí. wọ́n máa rìn kiri káàkiri kí ẹ bá ẹ jákòó bá mi bá wọn sọ̀rọ̀ ẹjọ́ kí ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kí wọ́n ti mójútó sí ẹ wọn màálù lè mí dà bí mo ṣe wà bí mo ti dé. ẹ bá sì ní ìdìrànlọ́wọ́ kájá mọ̀. kájá ká ẹ mà ẹni bàbá wa náà ni. ẹmí ni bàbá yẹn. èmi kan fọlá mo ti wà mo ní ìdìrànlọ́wọ́. gbogbo yín ni ẹni tó bá ti jẹ́ kí lorúkọ ẹ̀ ní tá à ń fẹ́ ni pé àtọmọ Fúlàní o àtàwùsá o àtọmọ Ṣàgámù o àtọmọ Ìgédé o èmi lọ́lọ́run fi ṣe bàbá àti nọkúdí àti Mafúdí o àti Mafúdí àti Gárà àti Gédé Fúlàní Haúsá Òṣogbo
ọba àjọmọ fẹ ọba àjọmọ Benin tó ọba sá ti ń gbé lu nínú òwe yìí o mi ni bàbá rẹ mo sì gbọ́dọ̀ súnmọ́ ní mo fi pè yí wá sí palace kẹ ẹ bẹ mi gangan sọ ní ẹ lọ bólóyè sọ̀rọ̀ mi ráàyè wọ́n ní Olúwo in council tí mo lè ní kí olóyè àtọmọ ọba kan lọ bá yín sọ̀rọ̀ mo láwọn ọba tí mo lè sọ ẹ bá ń sọ fólúlé ẹbí ní ọgọlẹ tí wáyé ọba wà ní ọgọ ó sì jẹ pé mo fi olófin ajé nígbà tí wọ́n sì wọlé ṣe bẹ́ẹ̀ lọ tẹ́tọ́ náà kò ní fi wọlé. bẹ́ẹ̀ ni mo lọ sí ọgọdẹ ọba sì wà ní ọgọ ṣùgbọ́n èmi gangan tí mo jẹ́ paramount ruler bíbá ni mo fẹ́ rí gbogbo igun paramount ruler Ayiwola gbogbo igun Ìwó ni mo sì ti ń wá àwọn ọmọ tó yẹ pé bóyá tí a bá ń rìn káàkiri àwọn tí a pè bandit wọ́n lè fẹ́ lò wọ́n ká má bàa lò wọ́n ni mo fi ń pè nítorí kọ́ má bàa di pé wọ́n ó lò ní tàbí wọ́n fẹ́ nítorí a mọ bí wọ́n ṣe máa ń lo àwọn èèyàn ká tó wọ̀bì kan wọ́n kọ̀ wú àwọn tó bá wà níbẹ̀ yẹn wọ́n wà kò sí bí bandit ṣe bẹ́ẹ̀ wọ̀bì kan tí wọ́n bá léèyàn bẹ̀. kéde ṣe máa bandit náà àwọn bandit ìtorí pé Nàìjíríà bàjẹ́ Nàìjíríà dàrú ní ẹ̀fín àárín wọn Ivory Coast pé wọ́n gbà bọ̀dé bẹ̀ ìlú tí ẹ bá tọ́jú ọmọ ìlú wọn abẹ́gbọ́ wọ́n tún gbogbo títí Ivory Coast ṣe wọ́n tún gbogbo ìlú ṣe àwọn ẹbí ọ̀fí bẹ́ẹ̀ pa àwọn ìlú ibẹ̀ lọ Nàìjíríà gan lọ bẹ̀ láti lọ jókòó Nàìjíríà nísìn owó táwọn yẹn ti kó jẹ láti àwọn ìjọba tó ti lọ tipẹ́ lójú àrùn ilé rẹ̀ mọ́ nísìn ọba tèmi jẹ ọba láti jẹ bàbá wọn bá ní ọmọ burúkú ni ọmọ dáadáa ni ọmọ ètí ọ̀dá ọmọ tí ọba dá ẹ̀já wò bá ṣe ṣe kíni bá a ṣe máa jẹ́ kọ́ rẹ̀ ọ̀dà so inú mo fi pè é ó yẹ jẹ́ káwọn náà sọ̀rọ̀ bàbá yín ti sọ̀rọ̀ màálù náà ní iṣẹ́ kékeré àti oko nìkan náà ní iṣẹ́ àti oko bẹ́ẹ̀ ni òun dáko náà bẹ́ẹ̀ ni irú oko àti àgbàdo àti ẹ̀gẹ́ náà nílò ní bẹ́ẹ̀ ni mo tún ní màálù bẹ́ẹ̀ ni nìkan náà ní iṣẹ́ kékeré. ok so kí ni tí mo sọ yìí kí ló rí tuntun ó gbọ́dọ̀ dáadáa bẹ́ẹ̀ ni sóni orí gbogbo rẹ̀ ń dáàbọ̀ rẹ̀ yíyí padà sóni ẹjọ́ sọ̀rọ̀ yíyí padà tẹ́tí gbá yíyí padà tẹ́ kí ní káàkiri mọ́. aláwọn ọmọ ẹ̀ ọmọ òwú ni ibi ni ẹbí ẹ sí wọn ọmọ ìlú mi ọmọ tí ọmọ ìlú mi ẹ jẹ́ gbowó fìfẹ́ káfi gbé tẹ́yìn bá fi ìfẹ́ mú ọmọ ò ní di gàmbe lọ́tọ̀ bá fìfẹ́ mú ọmọ tó bá jẹ́ pé ọkàn yìí Fúlàní bẹ́ẹ̀ ó sì gbà pé Fúlàní ti ń pààyàn ó sì jẹ́ gbogbo Fúlàní ní pààyàn tí wọ́n pààyàn ni. àìmọ́ ìyá rẹ̀ lọ́bẹ̀ àti ìwà bí mo ti díṣẹ́ bí ìjọ ń pè mí kiri bandits àti mọ́ àyàn méjì lẹ́nu ọ̀dà ọmọ fẹ́ sọ fún mi ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Fúlàní náà ó ti sọ́mọ́ ọmọ ìwò náà ẹ yọ fìlà ètè ìwọ ẹ lọ máa lo wọ́n fìlà gidi báyìí fìlà ọtọ́ ọba ti mọ̀ ẹ̀pọ̀ máa wo ni ọ ló fìlà ẹ mọ́ yìí. ìlú àwọn dáná bàbá wa ló pa ọ̀dùnà máa pẹ́ láti sẹ́yà. fìlà wo ni mo ní kọ́ máa lò. fìlà gígẹ́ tọ́ba lówó kí á lọ bá ara fún ọ ṣé kí á rà fún yín kẹ́ tó. àwọn ọbẹ̀ owó ẹ ti gbọ́ lẹ́nu Olúwo kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ mo rò pé ẹ ti jù sí abala ìrísí already kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè ni today is June 12 àwọn ọmọ yẹn ṣì wà ń bẹ̀ o àdúrà wa ni wípé kọ́lọ́n kó dákun nínú àánú rẹ̀ kó jẹ́ káwọn ará bíbà ẹ̀ kán release wọn though nǹkan táwọn ará bíbà yìí ń request fún understand mọ́ nítorí nǹkan tí wọ́n sọ nǹkan làwọn ará bíbà sọ pé àwọn request fún so the question now is that who is lying àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tá a understand yẹn gangan la mọ̀ báyìí gbà mọ̀ pé gbogbo ẹ̀ máa yanjú ó máa níyanjú a mọ̀ pé gbogbo ẹ̀ máa níyanjú a ti gbọ́rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ a ti gbọ́ nǹkan tí wọ́n sọ mo sọ pé wọ́n ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn so ẹ jẹ́ ká fọkàn balẹ̀ president wa náà àwọn náà dẹ̀ ti sọ̀rọ̀ ní àárọ̀ yìí fún democracy mo sọ pé wọ́n ṣiṣẹ́ kan lórí ẹ̀ ẹ wo it is well kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè ẹ wo ire la máa rí o àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.